glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi e gbo ohun Oluwa latenu mi aye re ma dide oh hey. Aye re ma dije oh be aye ra form oh be owo olorun ma gbe soke oh be ninu koto awon agba o ya jade wa oh be ninu koto airije o ya jade wa oh be ninu koto gbese o ya jade wa oh be owo iran lowo o owo iran lowo o owo iran lowo o ma wa ori oh be aye re adide oh be wa jeyan oh be leri asefu oh be wo de se bi oba oh be yesu oluwa wa oh be oruko mi o yi pada ko teli yin na ni doctor smo mustafa jp baba se bi oba lati ijo seed of golden church land of reality ti olujo wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan iborodu la papo o ti ya baba se bi oba wolu egbira so ti alabara fire for fire opo e cruise tele yi o eh alorun ma so kale jogo gogo bani o iborodu o ya wa leri kan Jesus, Oluwa wa. Mo ki gbogbo olugbo mi pe a ku ojumo loruko Jesus a o ri anugba. Amen. Rojide apostle. Se dada mi. Adupe. Adupe fo je oni o. Ati wa labala ala. Be ni sir. Ba won number 1 lodo e. So apostle, oro igbeyawo bote yi to wa lowo edimo sisin ni o. Mo jo bo. Tori pe lojo ala aranse yi, se ni won se aye igbeyawo e. Okay. Lojo o se bere ise niyan. Awon agba lamoran pe o gbo. Igbeyawo yi o sun gbogbo gbo o sun dola lo de taji lojo ayeye lojo igbeyawo ojo bele lojo ala re oni lo adura be yan ba lala iru eleyi eni yan ma gbadura gidigidi ni o po gbadura loruko Oluwa ojo esin oni pa o amen to ba lala lojo ala ti ojo lile ba ti ro te yan ma gbadura ni o sugbon to ba je pe ojo wole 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 eyi ni iboko ni sugbon ojo to ba ile ro to tu patika to tu igbeyawo ka iru ojo be ojo ese ni o wa lo gbadura ojo meje Oluwa mo gbogbo esin pamo loruko Jesu ogun aye oni bori e amen ba won telomi ranse ni loju ala ohun oni ranse olorun yi ti gbadura to je paso to wo ogun ti se si dada Oluwa bo o gbe fohun o lohun bo sorun de taji o wo sorun o de taji now ko lo wo ise ranse eni ti o bo aso to gbe wo pelu ogun iru eni be study e dada iru agbara to fun eni yen won ti fun iwo na emi na papa iru e ri nigba ti baba wa apostoli obadare to fe waya mo ri nkan to jo be sugbon mi o ni so temi mo wi lo ko Oluwa to da aye ati orun aye adide amen ba mo telo he to bi ija bi ija bi dan bi dan lo sele si ranse loju ala so le pa won fe jo nsise bo se mo be lowo tun olomu adani owo si o fe pa ohun
olohun wa ni ro bo n se gba obe lowo e olohun fi se lo se ohun fi se lesi o wa bi ohun pe ti lo de to dan ile iwo olohun mo mo o o de taji sibe o de taji iyen o ni tumo mi to ba ri obe loju ala ija iyen to ba ri obe ija to le ni palara ni iji ni o tumo si to ba ri ija lo ija na lo tumo si sora fun ija lenu ojo meta yi mo ba yan ja to ba bi tin pariwo ko yera kuro nbe loruko Jesu aye o ni pa o lara wa gba duwa gbogbo olugbo mi ni oruko oluwa gbogbo alagbara to toju orun da wo o ma segun won wa bori won ora dura Jesu oluwa wa e mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa de mi dide kia kia mi o lalaba o ya tewo esu waju bayi ya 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 o gbadura loruko oluwa I ti aye fi sowo e to wa fa ikoro saye loruko Jesu o ya to gbinu dani gbogbo ikoro ninu aye re gbogbo ikoro lori ise re gbogbo ikoro nu igbeyawo re o ye jada ni pa agbara oro to ti enu mi jade tori paro to ti enu mi jade o wa jade bi ina ati olu ani olu ti fo apata tutu bi won ba gbagbo gbogbo ase ikoro ko fa ye sile aye re ma di adu aye ra ni tumo Jesu oluwa wa now bo mi dada ni jeta mo nsoro nipa okunrin kan ti a po ruko re ni Jabesi ta wo ninu iwe mimo ninu iwe Chronicles chapter 4 aka ese kesan ni jeta ko to ni pe agbo won oluwa ni ana ti mo je ise re mo fe te ti waju ninu e loni be ni awon kan won yi la fi gbadura bi beli so pe won bi okunrin yen sugbon o se olola ju awon arakunrin re lo kilode ti mama re to wa pe ni omo ibanuje tori pe bi beli pe o bi ninu ibanuje boya sinu ibanuje abi ibanuje kan sele awoko ni ekunrin re a le so ti bi beli o so abi toluwa o wi bi bi beli se ko na la se ka a wa fi oye gbe e ba mi ka jade Jabesi si ke pe olorun Israeli now e para si kesan yen okay Jabesi si se olola ju awon arakunrin re lo bi be ni pe a da ni olola ju awon arakunrin re lo iya re si toruko re ni Jabesi iya re lo wa pe Jabesi wi pe bi be nitori mo bi pelu ibanuje e bo ki lo kan kadara omo pelu ti ya e igbagbo baba o gbo igbagbo baba ko gbo mo la tomo dajuo ti baba dajuo ogo baba o dajuo ogo tomo o dajuo wahala obi o dajuo wahala omo o dajuo now omo yen gbe ola wale wale aye ama o ba se o iya re wa pe ni omo ibanuje o ko o de ni agbara po o ko o ni agbara iti o ko ma nse laye opolopo anyway yo ba te ti pari e won ni oruko omo lo ma ro omo oruko omo lo ma wo omo won so omo yen ni omo ibanuje omo yen wa dagba iye e wa si o wa ran ti pe olorun kan be ti ma yi bi pada to ma so ibi dire o wa to olorun yen lo iyen na ko sile ni ese kewa kilowi Jabesi si te pe olorun Israeli ko ba baba e so ko baye eso ah le so boya bare wa laye ah ko pa e boya ni to se ti baba re ti ya re fa pe lomo ibaruje ene kan o le so sugba ko si le o si pe o discuss in you ara e pelu anybody because he knew that this issue is permanent o de ti pe ko fe ko permanent laye o tori pe o yi bo so pe no condition is permanent but o wa pe kilo won se olohun kan be tampe ni possibility ko si to se tin wa ni waju e bi be ni bi pe fun eniyan o le soro se amon fun olorun
ohun gbogbo ni se fun gbogbo awon eniyan iba sokun iba so be iba so mode iba sagba gbogbo kan to ba ti le gbagbo o se se lodo olorun jabe si wa ronu pe en to e ka foro lo ni en to le gba ni gbo mi dada gbogbo oro e to fi lo egbon fi lo aburo fi lo ebi to fi lo ara ke won te po won le se nkan kan toru pe eniyan ni won won le disappoint e so jabe si wa wo pe ti mama to bi lomo ba pe lomo ibanuje to le fara han nu aye e ta ni ko to lo o wa to ile juma re lo ki lo se wi pe wi pe iwo ibaje bu community oto iwo olohun o baje bu ko fun mi ni toto 1 ki o si so agbegbe mi de la number 2 ko o si so agbegbe mi de la yes ki owo re ki o si wa pelu mi number 3 ki owo re ko wa pelu mi yes ati ki iwo ki o ma si je ki emi ki o ri ibi number 4 ati ko ma je ki emi ko ri ibi yes ki emi ma si ri ibanu je eyi na ni karun ki emi ma si ri ibanu je to won pe ni omo ibanu je o ti mo poruko lo ma royan o mo pe ahan buru ahan dele o ti ahan ba so o se baba n sele o ni ko ma ri ibanu je te we bayi bauda selia gbogbo ibanu je to fa ikoro saye e bi won ba gbagbo ni oruko jesus o ya ko gbe na be oh na what the ham bakuri na yukefa mo pala se ni da ba gbogbo ikoro aye e o ya ko gbe na oh loruko o ya ko gbe na oh yes olorun si mu ohun ti o toro se bibeli ni pe gbogbo nkan marun to bere patapata o de wa si mu se aso agbegbe ede nla ibanuje o to si ko foju eri bi laye olorun wa pelu e kilo nso bo ba le gbadura dandan ni ko ori yanu program o ne gbogbo kan won la fi sinu adura labule gba agba yen kan ko ta ba wa de papa isoji ni irole ni gbangba igbogbo ni korodu o ma wa ni agbara apare gbagbo re make sure po mu dani tori pe on la lo ta fi gbadura ikoro gboro tan gbogbo mi dada gbogbo anu ta ti gbe ko laye e o gboro pada wa iwe exodus ni chapter 15 ni verse 22 o son kankan iyen la pari lola kilo wi bẹẹni mose mú israeli jáde láti ohun pa wá. yes wọn sì jáde lọ sí ìjú súrì wọn sì lọ ní ìrìn àjò mẹta ọjọ mẹta ní ìjú náà. yes wọn kò sì rí omi nígbà tí wọn dé mara wọn kò lè mú nínú omi mara nítorí tí ó korò nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ ní mara. ọwọ́ sọ orúkọ ẹ̀ ní mara gbọ́ mi dáadáa tí ayé èèyàn bá kó o wòlíì ló nílò ọgbọ́n tí mose ṣe tọ́ba wá di ọ̀la nǹkan pẹ̀lápẹ̀rẹ̀ ìgbàgbọ́ tí wọn ò mọ̀ máa tún yànnà náà ẹ̀ dáadáa ọmọ pé àpẹẹrẹ ìgbàgbọ́ inú bíbélì ló ti wá tẹnìkan bá fẹ́ máa yípo fún ọ tó fẹ́ máa yípo fún ọ sọ fún ọ wípé àpẹẹrẹ ìgbàgbọ́ rẹ ìwọ fúnra ẹnu gẹ̀ẹ́tì ẹ̀ tá a fi gbàdúrà kò sí pé wòlíì wá bọ̀ ń lé ọgbọ́wọ́ lè kọ́ torí pé ẹlòmíràn onírúurú ló mọ̀ ń ti ẹnu wọn jáde láti máa sọ̀rọ̀ tó lòdì sí ní tó tọ́ àgbo èyí ni lọ́la bí odò bára bó ṣe yí padà a ó kà á máa kà fún ọ ní inú ìrúmọ́ wàá dẹ̀bọ̀ kọ́lọ́run bẹ ní sioni tọ́lọ́ bá wá tọ́nu odò mara tó kọ̀rọ̀ tó di àdùn káì ó máa lo èmi wòlíì fún ìwọ náà tó jẹ́ pé gbogbo ìkorò ayé ẹ ó máa parí ẹtẹ́wọ́ mo sọ̀rọ̀ bí wòlíì ìkorò ayé ẹ ó yẹ kó parí. ọ̀bẹ kí ló já sí. ẹ̀rí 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 ló já sí. kí ló já sí. ẹ̀rí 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 ló já sí. kí ni orúkọ yín. orúkọ mi ni ọlọ́nà dé ìyálẹ́gbà. ok láti ìlú wo. láti ìlú ìkòròdú bí. kí ni ọlọ́run ṣe bí ọba ṣe gan. ohun tí ọlọ́run bàbá ṣe bí ọba ṣe nínú ayé mi ni pé mo jẹ́ nìkan tó máa ń ta ọjà nínú mọ́tò ta oògùn. ó kàn di jọ yẹn ni àti dáàbì ti jọ́dánì dì náà di 22 oṣù kẹsàn-án. ok wọ́n wá ní kí a kàtàmù 35 sínú áńkì mo sá kàtàmù yẹn sínú áńkì rẹ̀ nígbà tí ilé ẹ̀mọ́ tí mo wá fẹ́ máa lọ síbi tí mo ti ń tajà bí mo ṣe wọnú mọ́tò báyìí mo sáré wípé ara mi ń gbọ̀n ojú mi ìlẹ̀ sọ̀rọ̀ mi ò lè fi ẹ́nì tí gbogbo àwọn tó wà ní mọ́tò wípé máa. ṣó rẹ àìsàn kan ń ṣe yín tẹ́lẹ̀ ni. kò sí nǹkan tó ṣe mí àlàáfíà ni mo jẹ́ àlàáfíà ni mo wà.
wo gbo se bere ti sumo mi ni pe ki lo se mo ba sare mu anti yen ni mo ba je mo ni a to ba ke lo ti ta so dodo lo lo ba pe baba se bi oba mo ni o ye ko ti mi saye ki from jade eh le soro niyan o mi le soro kokun ah bi mo se mu anti yen ni mo ba fi ni gbo ori mi atoju mi eh ko pe se ju kan rara bi mo se la ku wa ni yen ni mo ba ki ah olorun o se o ara yin de wa le ara mi de wa le lai logun kankan lai lo eni Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ Ibele mi Olorun pe nda bira Jerusalem Salem Salem hey hey Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ Ibele mi Olorun pe nda bira Jerusalem Salem Salem hey hey Eba mi korin fado saye Oluwa ko ma ma koro Fado saye ni Oluwa ko ma ma koro Ojo toro se uro toro si leke Fado saye ni Oluwa ko ma ma koro Fado saye ni Oluwa ko ma ma koro Ojo toro se uro toro si leke Fire for fire! It's such a battle!
Monday, November 15, it was Friday, November 19, on the back by Bobo Police Station, Opus Bay, Sibobo Rodi Corona, Lagos State, Serenago Mary, Ronaldo, Jojo, Fajo, Marabaco, on the Soja Payani, Apostle of the Seven, Mustafa, Yemi, Baba Semi, Abambo, Baby Fabio Royato, at the Surrey, that one for the Boy, you put your to Bawa, and Surrey, our bad one, and Missa, and Barangai, and the Master. Ah, bani bani, Jesu barila. Bani bani, Jesu bariba mi. Bani bani, Jesu barila. Jesu mude. Bani bani, Jesu jariba mi. Ah, bani togo ne balu ya kafolo. Bani bani, Jesu jariba mi o. Baye toto akamara omaraye won sera wonebe omaraye tan ba nbe rogege motori eyi gan pa o ore wa omaye le o ma se pinle miya yetu ne ka lore to daraju bani bani Jesu jare ba mi o bani bani Jesu jare la Jesu mode bani bani Jesu jare ba mi ah eni dole ne baro ya ka lo bani bani Jesu jare ba mi o eke tewo fe to le se to ba wa Facebook e ba mi share garuda papa e tewo si eni kan to le se Epon kwa Jesu like also. Epi e mima. Onuwa. So e kono aye mi diadu. Oya dua. Epon kwa Jesu. Epon kwa Jesu. Epon kwa Jesu. Jesus, ki Jesus so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesus, ki Jesus so fun emi mimo. Ipo ti mo wa yi o temi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe. O ti to akoko wa gbe mi dide kia kia. Mi o lalaba. Olorun to da aye ati orun. En to ni gbogbo agbara ati ase Oluwa o. Mo ti enu bo eje Jesu mo duro mi o da duro mo soro mi o da soro gbogbo e me ba gbagbo ni mo ba soro iwo e ranse yi aye re adide oh hey aye re ma dide oh hey aye re ma dide oh hey aye re ma
man dide. Itara yi pada. Wa de se bi oba. Be ni yo. Jesu Oluwa wa. Oruko Oluwa wa ri adugba. Mo ni wa ri adugba. Gbogbo program wa to ba nlo make sure pe apere igbagbo e o wa lowo e. Eleri dodo l'Oluwa pe ta nlo ni ose yi. Gbo mi dada itare o gbodo yi pada. Iko ro gbodo fi aye re sile. Adoni tire loruko Jesu te Nazareth loruko Jesu aye re ma di adun amen o ma di adun amen eyin wo to ba wa ni agbegbe olodo baje olodo bank lo wa e baje ti garage to ba ti de olodo garage yen so pe o nlo se bi oba mu eleni dodo e dani ka ajo fi gbadura ni ago melo laaro yi la ago mejo ni pade na ti ba nbe o de mo nlagbara bakan na ni eran mu ni irole o wa bakan na nbe loruko Jesu aye ra fo amen mo ni aye ra fo amen bakan na ni abule egba ni aro eto ba ti da ma dia so po nlo se bi oba ago mefa ni isin akoko bere yo si pari ni ago mejo be si le ke yo bere ni ago mejo o koja se bi be dogun yo si pari ni ago mewa ja jo gbadura adura lo ngba agbara oki gba loruko Jesu ogo re ma jade amen ologo re a jade amen ologo re a jade amen ba wa lo mi adio ola le program ojo meta o bere yo wa ni ojo Friday ti se ola Saturday otola yo ti pari si ojo Sunday isoji irole ni loruko Jesu aye re ma fo amen ba wa ni Port Harcourt rati pe ola ni so oru akanse yen mu eleri dodo ejo lo pade nbe bakan na yo de sele ni soka na e gbo mi dada o dede da fun eni o ti mo wi de pe aye re ma dide amen ni apete na yo de wa nbe ni ojo Friday e gbo mi dada gbogbo e do ba so pe o de jeyan loruko Jesu oju ma ti wa amen oju ma ti wa amen o le ri ase fun wa amen de se bi oba amen wa se bi oba amen oba wa wa ni ikodu o wa logijo o wa ni agbegbe ikodu abi ni ilu Eko eja parapo ni asale tori pe ale ni o gan ni prophetic o ma ni agbara ale owo Olorun ti sokale awon to wa nbe lati ojo Monday won foju ri ohun ti Oluwa nse iwo na wa foju wo ntan pe ni ise awon apostle wa wo owo Olorun bo te lu awon iranse re Jesu pare o ti sokale pelu agbara to de si si agbara ibo lati npade gbangba igbogbo police station ibe lati npade ni Ikorodu ja pade nbe ka jo gbadua pelu apere gbagbo re elerun kan ni owo re egbo mi ti owo ba gbagbo emi so aso tele gege bi wuli loruko Jesu aye ra dide aye ra fo aye ra dide aye ra fo aye ra dide aye ra fo o de madara fo ara no gba lo ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 ekeji 090 6470 1734 send the message at your relay 080 820 8888. Loruko Jesu ogo re ma jade amen mo logo e jade amen irawo re ma amen bo eyi ti esan ore ni ana mo fe gbadura fun lo alu palace pe ka won eyan san 100 naira be ni mo fe gbadura fun awon kan tun ma san tun le bi ma gbadura fun papo e gbo mi dada no won e gba wa ko lu alu so fun mi mi o yo ku nbe be se ni mi o fi ku o gbodo ri owo Olorun ileru ati majemo ninu aye o ya ko wa si musa amen owo Olorun ko laye amen wa ri bo ko amen be ni yo amen yo de se bi oba Jesu Oluwa wa amen Olorun ba ti se Olorun lati o ko fun ise ran se o fe send amewa abi ore abu fe support program ko number e sele 30 32 67 02 85 Mustafa Solomon Muslim Agbejade ni First Bank loruko Jesu aye ra dide amen aye ra netuma amen ogo ra jade amen rawo ra tan amen e lojo bi oni atete se wedding anniversary emi gbadura fun yin loruko Oluwa anu ma dide saye amen igbeyawo re ko netuma amen aye re ko netuma amen wa jagbagba amen wa de se bi oba amen ya kore fun won happy birthday to you happy birthday to you
Happy birthday, happy birthday, happy birthday to you. Gbe apere abo soke. Emi wi loruko Oluwa ti o da aye ati orun loruko Jesus o ko ya ti ma. Amen. E je Jesus ko dara ko mo. Amen. Ti agbara. Amen. Se ti sile. Amen. Se dande. Amen. Ko wa aye ba bi na. Amen. Wo de di adun. Amen. O ma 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 di adun. Amen. O de pa ka to si sa. Loruko ya ko di lara. Amen. Wa de se bi oba. Jesus Oluwa wa. Amen. Wo wa koju se nikan. Pẹlu igbagbo e so fun pe emi gangan le ri kan igoroju la papo o ti ya baba se bi oba wodo e gbira so ti alabara fire for fire opo e cruise tele yi o ehe inalorun ma so kale jogo gogun bani o igoroju o ya wa le ri kan e tun ya jade ma bo wa si bi so ja alabara lai igoroju fire for fire cruise wa to gbe ogun ti ninu ile ni mi se abi bi to tin taja oya ina lawo so kale fire for fire isoje bere ni monday november 15 titi wa friday november 19 onu yi ni gbagba igbogbo police station of prospect igbogbo road ikorodu lagos state sere lago merin irole lojojumo fun ojo mararun gbagbo oni soja agbaye ni apostle dr samuel mustapha jemi baba semi abagbo pẹlu ifami ororo yatun ati sunre gbagba fun oni koji pe eyan to ba wa jesu re tira wa gbagbo ani bi soja lagbara laye ajo ma se bi oba. This round, I is a tough issue. The sickness I know. Oh, no, look at no, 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 last name, and last name. Come back, one day. Just believe. Here is my Yako Daddy. Let us see us come out. Listen, and you go on in your last name, oh, man, so long on it. You will move to the heavens. Your door is open.